ìyá wa ń bọ̀lẹ̀ tí ń bọ̀ ṣé mo fi yín lẹ̀ sílé ni. wo ẹjọ́ bàbá rẹ ni wọ́n á fi sùn ọ́. ẹjọ́ bàbá mi ti bò ó. sọ fún bàbá ẹ kó sọ gbogbo ẹ̀jẹ̀ tó jẹ́ fún wa. ìyá wa ṣé bẹ́ẹ̀ ẹ̀yin àti bàbá mi mo fi sílẹ̀ ńlé gbogbo ẹ̀jẹ̀ tẹ̀yìn àti wọ́n bá já èmi ò ń dá sí ọ̀rọ̀ tọkọ tìyàwó ṣé gbọ́ ewé tí bàbá mi ní kí já òun wá já. Òjò pẹ̀wé kókó bólè yá kóyá òbí láyé yọ kọ́lọ́mọ mọ́ aláyọ̀ mọ́. Ìwọ lórí burúkú ìwé yìí, ìwọ abatẹnijẹ́, ìwọ ló ń bá mi láyé jẹ́, ìwọ ìwé yìí ló ń pa mí lọ́mọ, kó o tó bá mi láyé jẹ́, ìsàkùn dúró díẹ̀, ọjọ́ rẹ parun lónìí, àlọ́ lámilámi láàrin ẹnìkan kì í ráàbù ẹ̀, màá bẹ́ẹ̀ láyé jẹ́. Kí lélẹ̀? Kí ló fẹ́ eruku? Ẹ gbà mí, mo gbé, kí lélẹ̀? Eruku rẹ̀, kí lélẹ̀? Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.